kí ló dé náà tí ìjà ẹ̀yà àti tẹ̀sìn ń fojoojúmọ́ gbilẹ̀ nílẹ̀ yìí ná? wí bẹ́ẹ̀. Haúsá, Ìgbò àti Yorùbá ò sì ṣẹ̀ṣẹ̀ máa gbé pọ̀ nínú ìfẹ́ àti ìrẹ́pọ̀. Kí ló dé táyé wá yí bírí tó dogun gbódò oró sọ? Àwọn olóṣèlú kó sí wa láàrin tán, àwa ń bára wa jà, àwọn sì ń kówó wa sá lọ. Ìjà ẹ̀sìn àti tẹ̀yà tó ń wáyé wọ̀nyí ò lè ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká pawọ́pọ̀ ká lé gbogbo aṣebi lọ. Gbogbo aṣíwájú ẹ̀sìn nílẹ̀ yìí, ẹ bá wa gbóhùn àdúrà sókè sílédùà pé kó bá wa paná ọ̀tẹ̀ yìí, torí òun lórísun gbogbo orúkèrúrò tó ń ṣẹlẹ̀ nílẹ̀ yìí. Ìwàásù tàbí wáàsí tó lè sọ gbogbo wa dọ̀kan ní kẹ́ẹ̀sì bá wa mú ní ọ̀kúnkúndùn. Ìràwọ̀ ọ̀sán ó tó lágbàlagbà ń pín sí o. Oríṣi ẹ̀yà ló kúkú wà nílẹ̀ yìí. Ẹ̀yà mẹ́ta gbòógì ló jó lórí ẹ̀yà gbogbo: Haúsá, Ìgbò àti Yorùbá. Bàbá sì wá gbé àwọn ẹ̀yà ọ̀hún lórí òṣùwọ̀n. Òjò kìí ṣẹgbẹ́ ọ̀dá, ó dá mi lójú erin ju màlúù lọ. Ìran Yorùbá kìí ṣẹgbẹ́ ẹ̀yà tó kù rárá. Yorùbá ọ̀hún gan ni ò wá fẹ́ra wọn dénú mọ́. Haúsá kúkú fẹ́ràn Haúsá ọmọ ìyá wọn. Ìran Ìgbò náà kìí bínú ara wọn. Yorùbá ni kìí fẹ́ rí Yorùbá ẹgbẹ́ ẹ̀ sójú. Bí wọ́n rẹ́ni tó ń ga, ìlú kówó ni wọ́n ń lù fún un. Ẹni tó ti ga ò fẹ́ kẹ́lòmíì gan ó ga mọ́. Ọmọ Oòduà wá ń ṣe lénìí ní ara wọn. Ọmọ aládé ò fẹ́ràn ara wọn dénú mọ́. Àwọn orí adé gan ń gbógun síra wọn. Àwọn ìjòyè ń búra wọn lébú ẹ̀yìn. Ìfẹ́ àti ìrẹ́pọ̀ wá dágbére fáwùjọ wa kú. Ìgbà wo gan ni èpè Awúlẹ̀ ó tó tán lórí ìran Yorùbá náà? Ẹ̀yin àgbààgbà tó kù nílẹ̀ Yorùbá, ẹ kó ara yín jọ kẹ́ ẹ dìde o. Ẹ parapọ̀ kẹ́ ẹ bá wa rí èpè Awúlẹ̀ yọ sí. Nítorí ẹ̀yà Yorùbá máa ń dẹyọ lọ. Bàbá wa Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ ẹ̀ ń dé o. Aláàfin Ọ̀yọ́, ẹ gbà wá. Ọ̀ràngún Ilé Ìlá, ẹ gbéra nílẹ̀ iṣẹ́ dé o. Ẹ ké sí bàbá wa Olúgbọ́n, ẹ ké sájèrò. Ẹ ránṣẹ́ sáwùjalẹ̀ kẹ́ ẹ délé Òsèmọ̀wé. Ẹ pe Déjì Ìtàkúrẹ́, kẹ́ ẹ rán ní Sátà Ọjà Òṣogbo. Ẹ wí fún Ṣọ̀ún, ẹ sọ f'Olúbàdàn náà, kẹ́ ẹ ní sísọ ń bẹ o. Ẹ bá wa dá sọ̀rọ̀ Yorùbá ilẹ̀ ń pò yìí. Ẹ ránṣẹ́ sí Léjìgbò, kẹ́ ẹ dọ́dọ̀ Tìmì Ẹdẹ. Ẹ pe ọba ìlú Èkó, kẹ́ ẹ dọ́dọ̀ ìlú Adó Èkìtì náà. Ẹ jẹ́ kí bàbá wa Ẹlẹ́rùwà náà ó gbọ́. Ẹ pe ọwá ilẹ̀ Ìjẹ̀ṣà, ẹ wí f'Àwùjalẹ̀, kẹ́ ẹ sọ f'Alákétu o. Ẹ rán ní Sóníwò Ìwó, kẹ́ ẹ lẹ́ẹ̀ fẹ́ ṣàpérò. Bàbá wa Ọlọ́wọ̀ ìlú Ọ̀wọ̀, ẹ jẹ́ k'Ọ́lọ́fà náà ó gbọ́. Ẹ ránṣẹ́ sí Asẹ́yìn, kẹ́ ẹ tún sọ fún Apẹtu o. Ọ̀tẹ̀ tó ń bẹ láàrin ọmọ Yorùbá, ẹ má mà jẹ́ kó sọ wá dẹyọ. Ẹ ránṣẹ́ sólóròòró pé kí wọ́n yálé Olówu. Ẹ ṣàlàyé f'Ọlọ́tà àtọ̀tà pé kí wọ́n rán ni sí Olókùkù, kí wọ́n sì yà lọ́dọ̀ Akírun. Kẹ́ ẹ má sì gbàgbé Alápòmù náà, Olómù Òmàrán. Ẹ bá wa ké sí Olúṣin tìlú Ìsánlú Ìṣeun. Kẹ́ ẹ jẹ́ kẹ́lẹ́kọ̀lé ó mọ̀. Ẹ wí f'Ákirè káwọn náà ó máa múra o. Ẹ yàdọ̀ Olúkàrẹ́, kẹ́ ẹ rántí dédé Orímọlúsì náà. Ẹ rántí pé Olóbùú, ẹ yálé Oníwèrè. Kẹ́ ẹ má rò pé nìkan ló kéré nínú ọba o. Torí ìsínwó ìkòròwò, ohun tá a bá jìjọ wò gígún ní gún. Ẹ ránṣẹ́ sí gbogbo ọba tí ń bẹ nílẹ̀ Yorùbá pátápátá. Ẹ jẹ́ kí gbogbo ọba ó nípàdé ìṣọ̀kan o. Ìṣọ̀kan ló sọnù láàrin ọmọ Yorùbá, ló kó gbogbo wa sínú àdánwò pátápátá. Ẹ fẹnu àṣẹ rí èpè tó ń ja ìran Yorùbá. Ọjọ́ tá a bá fìmọ̀ ṣọ̀kan la tó yọ nínú ewu. Ẹ bá wa tètè ṣàpérò kí ìran Yorùbá má bàa kú lókúrúmuṣu. Alágbára kúkú ni gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá. Kí ló wá dé tẹ́ ò lu agbára yín fún ìlọsíwájú àti ìṣọ̀kan wa? Gbogbo ọba aládé nílẹ̀ Yorùbá, ẹ jí lójú oorun ìjáfara léwu. Ọlọ́gbọ́n kúkú nìran tiwa. Ẹ̀yin aláwo ayé, ẹ̀yin agbẹnusọ Ọ̀rúnmìlà, ẹ̀yin ògbẹ́yìnkùlé máa yọ olù tó wù lójú ọpọ́n. Ẹ̀yin tẹ́ ẹ mewé megbò, ẹ̀yin wòlíì ńláńlá, ẹ̀yin pásítọ̀ tẹ́lẹ̀dùmarè gbà fún, ẹ̀yin àfáà tẹ́ màṣírí inú Kùránì, ẹ̀yin ìmáàmù, ẹ̀yin séwù àti mùkádámù, gbogbo aṣíwájú ẹ̀sìn nílẹ̀ yìí, gbogbo ẹni tó mọlúwa pè nílẹ̀ yìí. Níbo ni ìran Yorùbá ń lọ lásìkò yìí ná? Ìran Yorùbá máa ń dẹni ẹ̀yìn lọ. Bó bá jẹ́ ìpè Awólẹ̀ ló ń jà wá, ẹ panupọ̀ kẹ́ gbóhùn àdúrà sókè. Torí ìran Yorùbá ń dẹyọ lọ. Ẹ kìlọ̀ fáwọn olóṣèlú pé kí wọ́n tọwọ́ ọmọ wọn bọ́ sọ́run. Ohun tí wọ́n ń dá nínú ọ̀rọ̀ yìí ò kéré rárá. Àwọn ni wọ́n ń tẹ Yorùbá rì. Ẹ kìlọ̀ fáwọn oníwèé ìròyìn náà kẹ́ ẹ fi wí ọmọ mọ́ wọn létí. Kíkó wa àwọn ó ti gègé ọ̀tẹ̀ bàkù. Ẹ pẹ̀tù sí gbogbo olóṣèlú nínú. Kẹ́ ẹ sọ fún wọn ibi tí nǹkan rújú dé. Ẹ fìpìlì ọ̀rọ̀ ìbúra fún gbogbo olóṣèlú pátá kí wọ́n tó tẹ Yorùbá rì ni o. Bẹ́ẹ̀ bá kíyèsí ọ̀rọ̀ òṣèlú wa nílẹ̀ yìí, ọmọ Yorùbá mélòó ló wà lókè tó jó lórí? Ẹnu Yorùbá tí kò kò ló ń já wa nítàn náà. Ọmọ Yorùbá ní sòṣèlú bíi kórí ó kúrò lọ́rùn. Gbogbo ọba nílẹ̀ Yorùbá, ẹ̀yin lọ̀rọ̀ yìí kàn jù. Iṣẹ́ ńlá dé, ẹ bá wa ṣàpérò kọ́mọ Yorùbá ó yé búra wọn légbó ẹ̀yìn mọ́. Torí nǹkan ti bàjẹ́ kọjá sísọ o.
àtúnṣe ló kù lórí ọ̀rọ̀ ọ̀hún. Nǹkan ti bàjẹ́ jìnnà. Kí gbogbo ọmọ Yorùbá fọwọ́sowọ́pọ̀ ló lè ràn wá lọ́wọ́. Gbogbo ọba aládé nílẹ̀ Yorùbá ẹ wá nǹkan ṣe sí. Ọjọ́ ń lọ o, ìràwọ̀ ọ̀sán ó tó ń kábàlágbà pé sí o.